tí a bá wo ìrìn àjò wa ọ̀nà tèmi àti ẹ̀ ń gbà lójoojúmọ́ láàrin ọ̀sẹ̀ lọ bí iṣẹ́ lọ iṣẹ́ òòjọ́ ẹ̀ àwọn kan gbabẹ̀ wọ́n dẹ̀ sọdá ó wá sọ pé ọlọ́run ò ṣe ó ní bí ẹ̀mí bá ṣì wà kí ló sọ ìrètí ṣì ń bẹ o. Why can't you appreciate God? Ìpè àti ẹ̀péjọpọ̀ lónìí àánú la rí gbà ẹlòmíín dágbére pé òun ń lọ ṣùgbọ́n tó gbọ́ ìròyìn ayọ̀ kó ba ibi tó ń lọ yẹn kò lọ mọ́. I'm urging every one of us, let us learn to appreciate God. Nínú iṣẹ́ ẹ̀ máa appreciate ẹ̀. Nínú ìdílé tó ti jáde ọkọ mi ò da ìyàwó mi ò da ó tiẹ̀ dúpẹ́ pé ó tiẹ̀ réyàn kan ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí. Ìjọ́ tí kan bá lọ ló máa mọ̀re tọ́lọ́run ṣe fún ẹ. No matter anything that happens to you, learn how to glorify God. Ẹ jẹ́ kí a jókòó kí a tẹríba fún àdúrà. Alápàdúpẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ fún orí ọ̀fẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ fún orí ọ̀fẹ́ èyí tẹ́ fún ìdílé Ògúnlẹ̀wẹ̀ àti Kòl lápapọ̀ pàápàá láti péjọpọ̀ láti ṣe ìrántí ẹni rere wa olóògbé alàgbà Cecilia Ọlábísí Ògúnlẹ̀wẹ̀. Wọ́n lọ ní tòótọ́ ṣùgbọ́n iṣẹ́ rere tí wọ́n fi sílẹ̀ ó sì wà ní àkọsílẹ̀ nínú ọkàn wa. A péjọpọ̀ láti ṣe ìrántí ọdún márùn-ún lónìí. A yìn Ọlọ́run aláìlógo nítorí pé ilé náà ò dáwóró. Ìdí ọpẹ́ wa rèé k'Olúwa kó tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa. A fi ẹbí náà lé ìwọ Ọlọ́run alààyè lọ́wọ́. Ọlọ́run tó ti ń di ìdílé náà mú síwájú ọjọ́ òní kò ní fi yín sílẹ̀. Orúkọ màmá nínú okùn àyè ọmọdé àti àgbà kò ní parun. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ Ọlọ́run fúnra ara rẹ̀ kó gbẹnu mi sọ̀rọ̀. Jésù Olúwa wa. Fishers of men. I'm taking my text in the second reading, Ephesians chapter 5 verse 20. Giving thanks always for all things unto God and the Father in the name of our Lord Jesus Christ. Kí ni mo pe àkọlé ọ̀rọ̀ mi lónìí? Ó ní giving thanks always. Fífi ọpẹ́ fún Ọlọ́run ní ìgbàkúgbà. Tí a bá wo àwọn ẹgbẹ́ Main Providence Society wọ́n péjọpọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore tí Ọlọ́run ṣe ni. Màmá wa tó pé 80 àwọn náà wá dúpẹ́ fóore tí Ọlọ́run ṣe ni àti Sister Ọláyẹmí àti àwọn ìdílé tó wá ṣe ìrántí ọdún márùn-ún. We gather here just to appreciate what the Lord has done for us. Ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run gbà ṣe ó yàtọ̀ síra wọn. Tí a bá wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, the Bible said ohun rere ni láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Kò sí nǹkan kan tí a lè péjọpọ̀ ká kólẹ̀ níbí ọwọ́ ènìyàn la máa kó sí. But have it at the back of your mind that God is after our inner mind. Àti ọmọdé àti àgbà èyí tá a sùn lánàá tá a jí lónìí kò ń ṣe nípa agbára wa. Ọ̀pọ̀ that we slept yesterday gbogbo wọn kọ́ ló jí lónìí. Ó ní mo ṣe kọrin yẹn pé mo dúpẹ́ pé mo rí àánú gbà. Nítorí pé Bíbélì sọ fún ẹ pé alààyè ni ó máa yin Ọlọ́run. But when you consider the book of Deuteronomy chapter 8 verse 10, when you have eaten and are satisfied, praise the Lord for the good land he has given you. Nígbà tó tún jẹ tán,
bó tiẹ̀ ń ká sọ pé it's not enough ṣùgbọ́n ọlọ́run tún fi oúnjẹ sí tébù ẹ lónìí you need to appreciate him. àwọn kan wà kan tó lè jẹ wọn á tọrọ ni síbẹ̀ wọ́n tún dúpẹ́ pé wọn ò bá ìjákulẹ̀ pàdé pé wọ́n tọrọ wọ́n tún fún wọn mélòó mélòó ìwọ tó ń ṣe tó ń jẹ. Being alive today is by the grace of God kò ń ṣe by merit. téèyàn kan bá ní mo merit ẹ ni mo ṣe wà láyé you are just deceiving yourself. ṣùgbọ́n nítorí àánú the word of God said unto Moses, God himself said unto Moses that I will have mercy on whom I will have mercy upon. ó ní Olúwa sì sọ fún Mósè pé èmi yóò ṣàánú fún àwọn tí èmi yóò ṣàánú fún. ẹlòmíì ò gbàdúrà kó tó sùn lánàá ibi tó ti jẹun ló gbàgbé sùn ṣùgbọ́n nínú àánú rẹ̀ Ọlọ́run pa á mọ́ ó tún sọ ọ́ di àlàyé lọ́jọ́ òní. ó ní nígbà tí ènìyàn sùn ọ̀tá rẹ̀ wá ó fún èpò sí àlìkámà ó sì bá tiẹ̀ lọ ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún àwọn ẹni ibi láti fún èpò sí àlìkámà tiẹ̀ láti fún èpò sí àlìkámà tèmi juwọ́ rẹ̀ sí Ọlọ́run sọ pé thank you Jesus. ṣe rí pé gbogbo amóore ẹ filẹ̀ ẹ̀mí ló balẹ̀ òun náà móore náà ni hallelujah o. tí a bá wo ìrìn àjò wa ọ̀nà tèmi àti ẹ̀ ń gbà lójoojúmọ́ láàrin ọ̀sẹ̀ lọ́bi iṣẹ́ lọ iṣẹ́ òòjọ́ ẹ̀ àwọn kan gbabẹ̀ wọ́n dẹ̀ sọdá ó wá sọ pé Ọlọ́run ò ṣe ó ṣì ń rojọ́ olóṣèlú káàkiri Nigeria is not good Nigeria is not good wọn ló ṣì ń bá káàkiri. ó ní bí ẹ̀mí bá ṣì wà kí ló sọ ìrètí ṣì ń bẹ o. Why can't you appreciate God? Ìpè àti ẹ̀péjọpọ̀ lónìí àánú la rí gbà. ẹlòmíì dágbére pé òun ń lọ ṣùgbọ́n tó gbọ́ ìròyìn ayọ̀ kó ba ibi tó ń lọ yẹn kò lọ mọ́. I'm urging every one of us, let us learn to appreciate God. Nínú iṣẹ́ máa appreciate ẹ̀. Nínú ìdílé tó ti jáde ọkọ mi ò da ìyàwó mi ò da ó ti ẹ̀ dúpẹ́ pé ó ti ẹ̀ réyàn kan ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí ìjọ́ tí kan bá lọ ló máa mórè tọ́lọ́run ṣe fún ẹ. No matter anything that happens to you, learn how to glorify God. ọkọ mi ò gbọ́ràn òru ló ń wọlé má wọrí ìjọ́ tó bá lọ tó travel wà á di pillow mu wà á sọ pé o miss ọkọ ẹ. That is the nature of woman. a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe kí ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe. When you consider Colossians chapter 1 verse 12, giving thanks to the Father who has qualified you to share in the inheritance of the saints in the kingdom of light. ẹ wá wo ore ogún tèmi àti òṣìṣẹ́ fún òun là ń jẹ. wíwà láyé ẹ lónìí somebody paid the price for you. ẹlòmíì ọmọ mi wà láyé lónìí àdúrà òbí ló ń ṣì ń gbà lórí ẹ̀. but kí ni ìwọ náà fẹ́ pèsè sílẹ̀ fún unborn generation? o ò lè gbàwẹ̀ o ò lè gbàdúrà o ò tiẹ̀ lè kọrin. gbólóhùn tó máa ń tẹnu ẹ jáde ni pé Ọlọ́run tí mo sọ Ọlọ́run òróró. nígbà tó bá dórí òkè àbí wọ́n jù ẹ sí bíríbí wàá mọ̀ pé òróró. ó ti gbàgbé pé ohun tí Bíbélì ó ní ké pè mí èmi yóò ṣe kí ni èmi yóò sì dáhùn lóhùn. What are your challenges? Commit everything to the hands of God. ohun tó sọ pé òfẹ́ yẹn èèyàn tó ń sọ fún cannot save you ó tún máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni. ìgbẹ́kẹ̀lé ènìyàn kí ló pé asán ni. mo gbà á ládùúrà pé orí ọ̀fẹ́ Kristi á tó fún èmi àti yín. tí a bá wo àpẹẹrẹ giving thanks unto God when you consider Daniel chapter 2 verse 23 wàá mọ̀ọ́rẹ́ tí Ọlọ́run ṣe fún ẹ. ẹ jẹ́ when we study the Bible very well màá dárúkọ èèyàn méjì ká wo ìṣẹ̀lẹ̀ wọn. 1 Chronicles chapter 4 verse 9 and 10
à ń pè ní Jábésì, ọmọ ìbànújẹ́ tọ́lọ́run yí ìgbésí ayé ẹ̀ padà, ṣé kò ní more ni? Sákéwù, Jésù pé bọ́lẹ̀ sókèwù, lónìí ni kí ni ìgbàlà wọlé ẹ̀, ṣé wọ́n máa tún fọ́ọ̀sì rẹ̀ níbẹ̀ láti dúpẹ́? Tàbí obìnrin onísun ẹ̀jẹ̀ tó ti ná gbogbo ohun tó ní tán, she made up her mind, tí n bá lè fọwọ́ kàn, kò lọ fún àdúrà o, tí n bá tiẹ̀ lè fọwọ́ kàn téńté aṣọ ẹ̀, ìsun ẹ̀jẹ̀ wọn á gbẹ. Tọ́lọ́run ṣé kò ní dúpẹ́ ni? Tàbí obìnrin tí wọ́n mú wá bá Jésù tọ́ni gẹ́gẹ́ bí òfin Mósè, ẹni tó bá ṣe ṣìnà báyìí wọ́n máa ń sọ lókùúta pa ni, tí Jésù sọ fún wọn pé tá a bá rí ẹnikẹ́ni tí ò dẹ́ṣẹ̀ nù yín, be the first one to cast the stone. Gbogbo wọn jùlẹ̀ wọn lọ, ó bojú wẹ̀yìn, ó láwọn tó mú ẹ̀dá ó ní wọ́n ti lọ, ó ní máa lọ má dẹ́ṣẹ̀ mọ́. I'm urging every one of us, ẹ jẹ́ a kọ́ bí wọ́n ti ń dúpẹ́. Tábà lọ́lọ́run ò ṣe, àwọn tó ń ṣe ọjọ́ ìbí tàbí àwọn tó ń ṣe anniversary sìn, wọ́n mọ̀ọ́re tí Ọlọ́run ṣe fún wọn pé níwòye ọdún tó kọjá náà péjọpọ̀ lọ́lọ́run tún dá wọn sí, ló tún kà wọ́n mọ́ àwọn alààyè. Kí ni àmọ̀ràn tèmi fún ẹ̀yin àti fún ara mi náà? My advice for every Christian and other religion, ẹgbọ́ àkọ́kọ́, evil for good. Má fi ibi sanre o. O lè máa gbàdúrà, o lè máa gbàwẹ̀, o lè máa lọ bíríbírí, o lè máa lọ bìrìbìrì. Má fi búburú sanre o. Gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, kéèyàn kan bá mi kà, Proverbs chapter 17 verse 13. Proverbs chapter 17 verse 13. Kò wá gbọ́n nǹkan tí Bíbélì sọ. Ipa ẹni tó bá ń ṣe, reward yẹn wà ń bẹ̀ fún. When you consider that reading, if a man pay back evil for good, evil will never leave his house. Somebody say amen. Magbo, òun fi ibi sanre, má dá wàhálà lẹ̀ fún ọjọ́ ọ̀la ẹ̀ o, má dá wàhálà fún ọmọ unborn generation. Kò sí anything kéèyàn lè ṣe fún ẹ. You don't have the audacity to fight the battle by yourself. When you consider Exodus chapter 14, reading from verse 13 to 15, gbóhùn tí Ọlọ́run sọ ní verse 14, ó ní pa ẹnu ẹ mọ́, èmi ó ṣe kí ni, èmi ó jà fún ọ. Ó wá sọ verse 13 pé sọ fún àwọn ọmọ sí kan ṣe kí ni, kan tẹ̀síwájú. Ẹni tó bá ń fi búburú sanre, kí ló sọ? Ẹ̀gún ayérayé máa wà nínú ilé ẹ̀. Èmi kọ́ mo kọ́. I'm urging you, I'm advising you, kí gbogbo wa ṣọ́ra the way we live our life. Ìwọ kọ́ ló lẹ̀mí yẹn, Ọlọ́run ló ní o. Gbọ́ ìkejì, Psalm 35 verse 12. Èèyàn fi búburú sanre. Ìdààmú kejì nìyẹn náà tún sọ níbẹ̀. Gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní ebi ń pa ọ̀tá òun, ó ní ebi bá ń pa ọ̀tá ẹ̀ fún lóúnjẹ, bí òǹgbẹ bá ń gbẹ fún, ó ní nípa ṣíṣe bẹ́ẹ̀ òun dáná lé lórí ni, ó dẹ̀ fi Ọlọ́run lẹ̀ kó jọ́ọ̀jì ẹ̀. You cannot judge yourself. Àwọn nǹkan tó ń delay progress èèyàn láyé ni mo fẹ́ ká wò. O lè máa kọrin, o lè máa yin Ọlọ́run, o lè máa ṣe gbogbo ẹ̀, but consider, examine the way you live your life. Reverend tèmi oní tóun bá fẹ́ sùn lálẹ́, ó máa wo gbogbo ìrìn àjò bó ṣe rìn. Òun ni máa ń sọ fún ènìyàn pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí èmi, ibikíbi tí n bá kọ́kọ́ yẹra sí, màá kọ́kọ́ wo ìrìn àjò ọ̀sẹ̀ yẹn náà. But ẹlòmíì kí nǹkan kékeré dé bá, wọ́n ti rányàn sí mi. Bóyá àyàn yẹn mistakenly, bóyá dẹ̀ tí wà bẹ́ẹ̀ ló wọlé ni, ó ní mo ti rọ́wọ́ Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà, ta ló ń gbógun tiẹ̀? Bóyá olóńgbò tí ò jẹ́ kó gba ibi tó gbọ́, ó kàn fún fẹ́ǹsì bọ́ọ̀nù kan bá ní ẹ, ó bẹ̀rẹ̀ sáàmù tó kà nígbà tó lógbò wọlé. Consider your spiritual life.
spiritual, you call yourself a Christian, how do you live that life? You can do, you can undo. Irọ́ ni o, ọwọ́ Ọlọ́run ló wà o. Ilé ayé tí a wà yìí, the word of God said, vanity upon vanity, all is what? Vanity. Only we brought nothing. Tó bá dẹ̀ lọ́gán, kò sí nǹkan tó fẹ́ mú lọ. Asán nínú asán, ó ní Olúwa asán ẹ̀ sọ pé kí ni? Asán ni. Ayé tó wà lénìí, ìwọ kọ́ l'àkọ́kọ́, ìwọ kọ́ ló máa jẹ́ last person, is temporary. Mo gbà ládùúrà tèmi àti a máa rí àánú gbà. Jésù sọ nǹkan kan ní John chapter 10 verse 32 tó bà mí lẹ́rù. But Jesus said unto them, I have shown you many great miracles from the Father. For which of these do you stone me? Oh yeah. Gbogbo nǹkan tó ṣe, kí ló gbẹ̀yìn òun náà? That position you find yourself, my friend, mommy, máa rò ó pé ó ń dáa fún ẹ náà fi ń pè ẹ́ bẹ́ẹ̀ o. Ìjọ tó bá rí fìrífìrí ayé, wàá mọ̀ pé èèyàn ò dáa. Ègbé ni fẹ́ni tó fẹ́ lẹ́ran aṣègbẹ́kẹ̀lé ẹ̀. Jeremiah chapter 17 verse 5. Ọ̀rẹ́ mi ni, mọ́mí ó sì wẹ́ẹ̀lì ni. Fi mo dákú ṣeré, wàá wá mọ ènìyàn. Nígbà ìlàkọjá èèyàn ló ṣe máa ń mọ̀ bóyá o léyàn àbí ò léyàn. Nísìn àwọn èèyàn yìn ẹ́, àwọn èèyàn pariwo ẹ, wọ́n pariwo ẹ nítorí Ọlọ́run. 75% pariwo ẹ nítorí daily bread tó ń fi sórí tébù wọn ni. Ìjọ tó bá rẹ̀ ò ní rí wọn mọ́. Ẹ jẹ́ akọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ o. Ó ní má ṣe gbọ́ ọ̀rẹ́ kan gbọ́, má ṣe gbẹ́kẹ̀lé amọ̀nà kan, pa ẹnu rẹ mọ́ fún ẹni tó sùn lókun àyà ẹ. Aláṣírí mi, ta la láṣírí ẹ? Má wọrí, o ò tí ì lẹ́yìn lẹ́sìn. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Ẹ má gbàgbé nǹkan tí mò ń sọ nípa ọpẹ́ ni, ṣùgbọ́n àwọn nǹkan kan tí ò kí ń jẹ́ kí àdúrà yẹn ṣe ìtẹ́wọ́gbà, òun là ń gbọ́ yìí. Ẹlòmíì ń gbàdúrà nítòótọ́, ó ń lọ church nítòótọ́, ó ń gbàwẹ̀ nítòótọ́, síbẹ̀ kò mọ ibi tí ogun ti wá. Nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, oorun wo là ń sọ? Ṣé ìtòsùn tó falálá lóru pé òun sùn ni? Nígbà ìkíyèsára ni. Jésù wípé ẹni tó dúró kó ṣe kí ni? Kò kíyèsára. Ó ní ìwọ kọ́kọ́ yọ ìtì igi tó wà ní ojú ẹ kó tó yọ tẹlòmíràn. Lórúkọ Jésù, orí ọ̀fẹ́ Kristi àtò fún wa o. Mo fẹ́ kakọ ilé ilẹ̀. 1 Corinthians chapter 10 reading from verses 32 and 33 and Proverbs chapter 18 verse 19. Kí ni yẹn sọ? Avoid offending people. Tó bá yin Ọlọ́run, tó yin Ọlọ́run, mo fọ Ọlọ́run bẹ́ẹ̀. Sa gbogbo ipá ẹ, avoid it. Lọ́ka bẹ̀ yẹn, lọ́ka ibi tí mo sọ fún ẹ. Try to avoid offending people. Èèyàn ò dá o. Ó lè jẹ́ nǹkan kékeré ló ṣe, wọ́n máa escalate ẹ̀, wọ́n á wá chair sí, wọ́n á wá table sí. Nǹkan tó ò ṣe àti nǹkan tí ò ṣe, wọ́n á purọ́. Ìkejì, control your temper. Mo ń kó léètì gbogbo ẹ̀pọ̀ ní àtẹ̀yìntẹ̀ṣẹ̀ ọlọ́jọ́ òbí. We are all women. Gbogbo nǹkan tá a wá ṣe ọpẹ́ la fẹ́ ṣe, ṣùgbọ́n we must just a nílò láti wo àwọn nǹkan kan. Avoid offending people. Ìkejì, control your temper. Be slow to speak. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló máa sọ̀rọ̀. Àwọn àgbàlagbà, mi ò mọ̀wé pa, ẹ má bínú, ọmọ mọ́làlẹ́ mi ò mọ̀wé pa, ṣùgbọ́n màá try láti sọ bí Yorùbá díẹ̀ tí mo gbọ́. Mo lè sọ láwùsá ṣùgbọ́n mo lè sọ ní Yorùbá. Màá gbọ́ nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní pé wọ́n ní nǹkan tí àwọn àgbàlagbà ń rí tán fojú fò, wọ́n lóun ló ṣe kíni lójú wọn ṣe jìwọ́nú. Wọ́n ní ìtàn jókòó lé ló ṣe wá, níbẹ̀ yẹn ṣe flat, ìtàn ń gbé síkùn níkùn wọn ṣe ń tóbi.
ó wà biblical. When you consider Proverbs chapter 15 verse 1, Ephesians chapter 2 verse 3, and James chapter 1 verse 19, try to control your temper. Nígbà tí inú bá ń bí ẹ, gbogbo nǹkan tó bá gbé síwájú ẹ lákòókò ẹ má ṣe, nítorí pé tó bá ṣe o máa ṣiṣẹ́ ni. Likewise to a man of God too, bóyá gbà tóun náà ní domestic violence, ìdílé tó ń rotilé, wọ́n gbé tìjọ wá, tó bá ṣọ́ra, you dabble into big problem. Try to control your temper. Nígbà tó bá ti ṣẹlẹ̀, ṣe kí ni, kọ́kọ́ ní sùúrù náà. Allow the Holy Spirit to penetrate into your heart. Nígbà tó bá wálẹ̀ tó, wà wá rí pé you see the right, wà á rí òtítọ́ níbẹ̀. Nǹkan tí mò ń sọ nípa ọpẹ́ rẹ̀, àwọn nǹkan kan tó máa ń dènà àdúrà ni. Bíbélì pé ìsinmi, ìbínú ó sinmi láyà aṣiwèrè. Bíbélì ò ní kó má bínú o, don't misquote me o. Bínú, má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá bínú ẹni Bíbélì sọ. Kí ni túmọ̀ tó ń sọ wá pé try to control your temper. Lórúkọ Jésù, orí ọ̀fẹ́ Kristi àwa tó fún èmi àti yín o. Fún àwọn ọlọ́jọ́ bí ẹ ti gbọ́ gbogbo àmọ̀ràn mi, ẹ ti gbọ́ gbogbo atútúnú mi nípa fífi ọpẹ́ fún Ọlọ́run. In conclusion, God never forsake. According to Isaiah 56 verse 6 and 7, Ọlọ́run kì í tàyàn nù. When you acknowledge your sin before him, he is ready to accept you. According to Ezekiel, ó ní inú Ọlọ́run ò kì í bàjẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ̀ kó jóná. Ó ní ẹ wá sọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ṣe ẹ̀ṣẹ̀ àdẹrù olé lórí, èmi ò ṣe kí ni, èmi ò fi sinmi fún ọkàn yín. When you try to acknowledge your sin, aláàánú lọ́lọ́, Ọlọ́run ń ṣèyàn. Mo máa ń sọ fún àwọn pásítọ̀ mi tó bá ń preach bá mi, wọ́n máa preach pé àwọn àtọ́lọ́run ló jọ jókòó kọ Bible. Ó ní ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín, èrò mi kì í ṣe èrò yín. Ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín, bẹ́ẹ̀ ni èrò mi kì í ṣe èrò yín. Acknowledge your sin before him. Tó bá ti ronúpìwàdà, a ṣe kí ni, á gbà ẹ́ padà. Rántí ọmọ onínàkúnà, pásítọ̀ wàásù fún o. Ìwọ ṣì ń retí kí pásítọ̀ wálé, kí ìmáàmù wálé ẹ, àbí? Ó ń tan rẹ o, gbogbo ibẹ̀ kan ló máa dé o. Pásítọ̀ wàásù fún. He made up his mind, ó ní èmi yóò dìde, èmi yóò sì tọ̀ bàbá mi lọ, èmi yóò sì wí fún pé mi ò yẹ ní ẹnikẹ́ni tó a máa pè lọ́mọ ẹ. Kí ni position tó fi rẹ̀ sí? Kó fi rẹ̀ ṣe ẹrú. Ṣùgbọ́n kí ni bàbá ṣe? Ó fà á padà. Kí ni òwe yẹn túmọ̀ sí pé kí ni? Ẹni tó bá ti rí acknowledge ẹ̀ṣẹ̀ ẹ̀, Ọlọ́run máa ń tẹ́wọ́ gbà. When you consider Exodus chapter 23 verse 25, worship the Lord your God, and his blessing will come upon your food and water, and it will take away sicknesses from you. In terms of worship, that Exodus chapter 23 verse 25, ìlérí Ọlọ́run ni, a fi oúnjẹ sórí tábìlì ẹ, á dẹ̀ lé gbogbo àìsàn kúrò fún ẹ. Ẹlòmíà lóhun tí ẹ mọ bọ́ ṣe ń dúpẹ́, bó bá ọmọ yẹn ń dúpẹ́, o máa mọ bọ́ ṣe ń jà. Méjèèjì opposite, bó lè dúpẹ́ wàá jà, wàá bínú, méjèèjì jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ìwọ ló máa ṣe kíni, ló máa kọ́ bí wọ́n ṣe ń kíni, bọ́n ṣe ń sin Ọlọ́run. Serve the Lord with fear and rejoice with, according to Psalm 2 verse 11. Yìn Ọlọ́run nínú ìṣòro yẹn, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nínú ohun tó ń là kọjá yẹn, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Fún ìdílé màmá wa, alàgbà arábìnrin Cecilia Ọlábísí Ògúnlẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí onígbàgbọ́, màmá òkú, wọ́n relocate ni. Onígbàgbọ́ òun kú,
onígbàgbọ́ òun kú. Tí a bá wo tí ènìyàn bá kú, ènìyàn rere bá kú, ẹ lọ ka Psalm 112 ẹ̀ka verse 6 yẹn, èrí ìlérí tó máa ń wà níbẹ̀ fún èèyàn rere tó bá kú. Ilé a máa rójú, ọ̀nà ẹ̀ á ṣe kíni, a máa ráyè, Ọlọ́run a máa fi testimony upon testimony fírú ìdílé bẹ́ẹ̀ ni. It's biblical. Nígbà tó wà láyé wọn ló ṣeré ó ṣe ń bínú, ayé yìí ló máa jẹ kó tó jọ máa jẹ lọ, wàá mọ̀ pé ayé ló ń jẹ èèyàn ó ń jayé. A woman of impact, Elder Sister Cecilia Olabisi Ogunlewe. When you consider Proverbs chapter 31 verse 31, honor her for all that her hand has done, and let her work bring her praises at the city gate. Ẹ wá woman, ẹ wò sá, láti ìgbà tí màmá ti lọ, iṣẹ́ rere wọ́n ń fọhùn. The legacy she left behind, ó sì ń fọhùn lẹ́yìn wọn. Ìwọ náà máa rò ó, ṣé tó bá lọ ṣọ́ máa ṣèrántí ẹ̀? Gbogbo èèyàn kan náà máa rántí o, gbogbo pásítọ̀ àti olóyè gbogbo wa kan náà máa rántí. The legacy you left behind, your impact in the life of others ló máa mú ọ jókòó pọ̀ pé ẹ wá ẹja lọ ṣe ìrántí. O kẹ́bí mọ́ra, o tẹríba fáwọn tó yẹ kó tẹríba fún, o fẹ́ ta ayé báṣubàṣu, má wọ́rì, tó bá tẹ báṣubàṣu á fọhùn lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ọmọ màmá wa, mo kí n pé ẹ kú oríire o. Èmi kí n pé ẹ kú oríire, mi ò ń ṣe Ọlọ́run, ṣùgbọ́n mo mọ̀ pé màmá ṣe ìwọ̀n tó lè ṣe gẹ́gẹ́ bí abiyamọ. Bí èmi ṣe wà, má jẹ́ ìsẹ́mínà sọ pé mo ti gbẹnu wọn sọ̀rọ̀ gbogbo ẹ̀. Bí èmi ṣe wà àbí àlùfáà ṣe wà, ó lójú àwọn ilé tó ti lè jẹun. Èmi ẹ̀bí apádé bẹ̀ kò ní jẹun, ṣùgbọ́n kò ń ṣerú màmá yẹn. Àwọn ilé kan wà, ìwọ ló máa make order, ṣe ń bọ̀. Àwọn ọmọ ẹ láwọn jẹ jollof rice, èmi ò tiẹ̀ like jollof rice. Tí màmá yẹn bá ro àmàlà àti ewédú yẹn, Ọlọ́run, wàá tún wá jẹ tán, wàá sinmi, wàá dẹ̀ tútù ẹ lára, wàá dẹ̀ máa lọ. Bàbá tiẹ̀ máa ń fi wálẹ̀ dání tébù náà ni, ṣé tẹ bá ti ṣe tán ẹ ṣáà wá bá mi. Bàbá ti wà ní ibi tó ti ń kàwé ńgbà yẹn. Ìjọ́ tí màmá yẹn ti lọ, ẹ má jẹ́ tàn yín, tí n bá ti ń kọjá lọ́mọlẹ̀ yẹn máa ní ẹ̀rí ọkọ̀ á jẹ́ mi pé rẹ́sítọ́ráǹtì wà. Àwọn rẹ́sítọ́ráǹtì wa ni mo lè kẹ èèyàn 5 nínú ilé yìí, mi ò rí àlùfáà tí òòsó wọn sọ pé òun ò ní jẹun lé wọn. Èèwọ̀ màmá ni pé tó bá ti ń gbàwẹ̀, táìmù lẹ fẹ́ dé, ṣé kí n ṣe làbí tẹ bá dé? Tí màmá bá tẹ bá ní tá bá dé, ó mọ̀ pé wà nínú àwẹ̀ ni. Kò dẹ̀ màmá kọ́ ló máa sá, ọmọ èèyàn kọ́ ló máa sáàbò, màmá ló máa gbóúnjẹ wá á ní ẹ fílẹ̀. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Mi fẹ́ kẹ́ sísà mi tún ké, torí the vacuum she left behind. Ẹ má jẹ́ ẹ̀yin ọmọ ẹ̀ ò lè ṣe é. Kò ń ṣe pé mi ò pé ẹ̀ ń try it yẹn, but ẹ má jẹ́ tàn yín, kò easy. Baba, Grandpa, Secretary Emeritus, still writing, still reading. Mo kí n pé kú oríire. You said something on that day. Ẹni ọmọ mi, kí ló dé tí màmá ṣe lọ, èmi ní ìbá lọ. Mo ní bàbá, bọ́lọ̀ ṣe ń tó yàtọ̀ bí èèyàn ṣe ń tó. Ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀, nǹkan tó yẹ kí ni wọ́n máa dùn sí rèé pé ẹni tó bá ti wáyé tó ní impact nínú ayé ènìyàn, ó wáyé eré. Forget about the age. Dípò Dina died at the age of 49, ó fẹ́ lọ pé 50 ni. Síbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì ń feel ẹ̀ because of his impact. Kí là ń sọ? Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú oríire. Bó tilẹ̀ ń kẹ́yìn náà wá pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ọmọ o. Mo kí olórí ẹbí, mo kí yín dáadáa. Bó tilẹ̀ ń kẹ́pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ẹnikẹ́ni. Gbogbo wa lápapọ̀, màmá 80, gbogbo èèyàn lọ́jọ́ bí àti gbogbo àti ẹgbẹ́,
ẹ jẹ́ a kọ́ bí wọ́n ti ń dúpẹ́ ká dẹ̀ kọ́ bí wọ́n ti ń ṣe rere. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ màmá sí. 5 years have passed since you left us, yet your love and kindness still light our paths. Màmá ti lọ 5 years ṣùgbọ́n ìmọ́lẹ̀ wọn a ò lè gbàgbé. What will people say before and after you left this sinful world? Ìwọ náà máa ro tó bá ti lọ lé assignment mo fẹ́ fún gbogbo wa ni pé ṣé tí n bá dákẹ́ lẹ́ni kí ni wọ́n fẹ́ sọ nípa tèmi? Kí ni wọ́n fẹ́ sọ nípa tèmi? Mo gbà á ládùúrí ọ̀fẹ́ láti gbé ìgbésí ayé rere. Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ jẹ́ a tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ pàápàá fún ayọ̀ bíi 3 tó wọnú inú ìjọ yìí lónìí. Àwọn tó ń ṣe ọlọ́jọ́ ìbí, àwọn tó ń ṣe anniversary àtàwọn tó ń ṣe ìrántí. Aka mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ àwa rí pé àyè ọpẹ́ yọ. Mo gbà á ládùúrà nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún wa. Unexpected miracle will locate our home in the name of Jesus. This new week shall be a better week for every one of us in the name of Jesus. Ìwọ tó ti sọ retí nù lọ́sẹ̀ tó kọjá ṣùgbọ́n láàrin èní sí Friday gbólóhùn pé the Lord has done it shall be your testimony in the name of Jesus. Mi ò dẹ̀ mọ̀ èmi ò dẹ̀ mọ̀ bọ́lọ́hun ṣe ṣe o. Gbólóhùn yẹn kó tó dijọ́ Friday ariwo ayọ̀ asán lèmi àti yín. Ǹjẹ́ nísìnyí fọ́lọ́run bàbá Ọlọ́run ọmọ ẹni tí ọlá àti ògo yẹ fún láì àti láíláí. Ẹ̀yin èrò ìjọ wa